ọjọ́ ibi ṣe pàtàkì ọṣẹ kọ́kọ́. ọjọ́ ibi ṣe pàtàkì ọṣẹ kọ́kọ́. ẹni ọdún babaláyé ó yẹ kó ṣọpẹ́. ọlọ́jọ́ ibi bọ̀ bá ẹyọ okú oríire. congratulations on your birthday today. celebrate, we wish you happy birthday. Oh, Limo, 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 Limo.
wa sere mama ba to mo iya ma o se toju wa mama ba to mo iya ma Yeah.
particularly àwọn kan ti wá láàárọ̀ rẹ̀ wọ́n ti ya màmá ya màmá tó tẹ̀gbé nìyàn àwọn kan ti wá gbọ́ lẹ́nu kódà wọ́n bẹ̀ ń sọ wípé ṣé ìyá ni wọ́n bẹ̀rẹ̀ ní àbí 90 ẹ̀ ń sáà wọ́n wá sọ pé ìyá mi wọ́n ní wọ́n kàwọ́ kọ́ retentive memory ẹ̀ àwọn tó ti kórè yẹn ní ọkùnrin yẹn wà ló jẹ́ ìjà ṣe rí ìyá wa wọ́n lè jókòó báyìí for the next 2 hours kọ́mọ ní kọ́mọ ní àwọn. But let's begin to give her rest yesterday, number one. Number two, we want the peace for everybody. Toshinwa, I shall not change that again. We have so many things. Well, glorious. Happy about it. I'm wishing him good health, a loving auntie. That's right. The pepper, you know, right from youth. He knows nothing enough. And I wish him all the best. I want you to be satisfied. I retired gloriously. I'm just very happy about that. I love him, mommy. It's for all of them. And we cannot live her. My conscience will really deal with that. We have spent many years in the past, when we were very, very young. Right. And he would take care of us. Gilly and mother were small boys at that time. I knew them. So, wishing her a very happy 100 years. In good health. Long life and prosperity and happiness. I'm sure by the time she sees us around, she'll love inspiration for her to continue to live. So I'm sure she will live much longer. Thank you. Somebody say amen. Amen. Today I want to bear with you. That us. Irrespective, just obey the will of God is already here, His presence is here already. So no matter what the case might be, as you can in for them. And I pray the King of Kings will help us to proceed this in Jesus' name. Amen. Let's say, Father, we worship your name, you are King of Kings, from one day to 100 years. Father, continue to take control. Amen. And be with mommy. Amen. Mommy, long time. And God will be with you. Amen. You cannot perish in the name of Jesus. Amen. All your family, all your children, be with you in the name of Jesus. Amen. God will be with everybody here in the name of Jesus. Amen. We are open everything now. God be with us forever in the name of Jesus. Amen. All the time we are going to finish everything. Let the God to be in our midst in the name of Jesus. Amen. God bless you and shall be well with you. Amen. In Jesus' name I pray for you. Amen. Thank you very much. Yawa, Yadada. Yawa, Yapata. I should come on pain. Ibo ya, I took my Yawa, Yakambasi. Ebi duro ni waju yin yin. Awo re re mo je. Iyawo re re mo je. Ibi da po. Amo amori. Amo le. O kula de kudele la goku. Amo loju gogo. Amo le le. Isa gogo wa ise ti wa isa lo mo ra won. Ya da da. Ndoti ọmọ ẹgbọn wọn late alhaji shamsi olóyèdè tó ti tẹbi délé wọn ṣe náà mú mi tọ́jà tí wọ́n mọ̀ pé ìyá mi tún jẹ́ ẹgbọn wọn ibi dàpọ̀ kí ṣe ọmọ yìí kankan sínú ìlọ kí gbogbo rẹ̀ kíjọ ń dùn. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ìyàwó yìí gbogbo dọ́tẹ̀ tí ń kó wa jẹ̀ bọ̀. Ẹ̀rí bá jẹ̀ lára wa, àwa náà kò ní lára yín. Ọjọ́ yẹn á túbọ̀ dalẹ̀. Ẹ̀kọ́ wà jẹ pẹ́pẹ́pẹ́. Ibú lè pèsè ààyè yẹn kò ní fa àmúlò. Bẹ́ẹ̀ ṣe bá wa tọ́, bẹ́ẹ̀ ṣe tọ́ wa, bẹ́ẹ̀ bá wa tọ́ ọmọ wa. Kẹ́ bá wa tọ́ ọmọ wa, ọmọ ọmọ wa. Ìyá
mi mo bo le o mo dupe lowo re o se gidigidi o ku aseye o mo bere wa o ni mo pe wa o tomo tomo mo wa mo dupe lowo ni wa ke joko e se ka ba mo ya ni e mo po ti o iya na si kini emi ya ni oko mi ko wa le lata na bi la sun re ila sore baba to ko baba ba se ju be lo ko ba ya wale awon ite wale ma tunle ko se rire yin sa joko iso birin ti ya le oko to birin ba ti ya le oko re ba joro o ko de dupe mo joro o se iya mi o ko la se ki o se mo di o ma ta lo po mo ta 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 mo ko ro wa mo le ko le ru lo ba Ko ra mo to ko bi mo ra
On behalf of Oloede children and grandchildren, we present this to our mother, Chief Mrs. MODUPE Ola Adunni NOIBI, Iya Ewe Egba Ake Nine Christian. Ni ìgbà yẹn, tọ́ mú mi dé, a láti lọ bá wọn, ilé tí wọ́n gbé lẹ́kọ̀ọ́. Mo tọ́ bí pé àwọn tó ń pera wọn ní ọmọ òní lẹ̀, mo ní màmá, ẹ̀yin wá sí bí yìí, ẹ̀yin wọ́n ti dá gbogbo ilẹ̀, gbogbo ilẹ̀ wọn láti ìyànà ìgbà yẹn, òróró, omi o, wọ́n gba gbogbo ẹ̀ pátápátá, wọ́n wá fi bí ìkọ́tọ́ ilẹ̀, ìyẹn nìkan ni government gbà lọ́wọ́ wọn. Báwo
already say, at the ground, government, local, below, mountain. Toilets, it's in the main road. Then it's in my... Nobody in that. What's up? What need go ya go? What's up? Mama, what's up now? I'm not going to go. I'm not going to go. I'm not going to go. Mommy will call me a rasi. Because I'm not going to go. I'm not going to go. I'm not going to go. Wọ́n tún kọ́ kúrò níbi kan ọkọ mi ní kí n má wọ́rí òun á wá ibi tí wọ́n kó lọ àti wá wọn lọ àdúpẹ́ lọ́jọ́ yìí ọpẹ́ ọpẹ́ gidi lọ́wọ́ ọlọ́run ẹni bá 100 iṣẹ́ ni o ẹ kú òjìṣẹ́. Se mo mi azan ba ni shoman eyin omo e ma podo e wa sun do mi mo gbe lodo mo for like 5 years mo fi gbe lodo mo won mo ni pastor ni ninu aye mi atani abure mi o ke se kekere mo tun ju iya wa fo ni mo de dupe lowo lo pe mo se ton wa nu ta ba je mo gbo je aye mo ninu ma fi di pe agbọdọ ba ni o ti ba nse ola won atọlọ lọ ibo la ba wa ni so e ti wa to wa o je mo na o ni ko le ni e ma je la je pe e ma je la je jam ko ja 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 mo ni kon ni tori yin pe ko kon ni pe ba mo je o na o si sha e ti se 100 yi la gbo mi lo bo lu ati be be mi e ti se wa la ye e ma se 120 amen jesus ashe ma ashe ma ya praise god ya apere ni thank you jesus thank you my lord whatever I am now it is by your grace many are dying many are perishing whatever we are now it is by your grace Jehu Baba ipo bi awa ore ofere ni opo ti ku opo ti segbe ipo bi awa ore ofere ni thank you my lord thank you, Baba. Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord. Baba, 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 Baba. Eche o Baba. Eche o Baba. Awa dupe Baba. Lori aye wa o Baba. Eche o Baba, awa dupe Baba. E ma che o Baba, Baba Jehova, you are the Most High. You are the Most High God, Jehova. You are the Most High God.
ẹni tí òun kọ̀ kan kò fi ara pamọ́ lọ́dọ̀ rẹ̀. Fi èmi sí ẹ̀mí mímọ̀ rẹ wọ èrò inú wa nù. Kí àwa kí o lè máa fẹ́ ọ ní àfẹ́ tán. Kí a sì lè máa gbé orúkọ mímọ̀ rẹ ga bí ó ti yẹ. Nítorí Kristi Olúwa wa. Màmá wa lórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ ẹ̀mí gígùn láti rí ọjọ́ ìní. Orí ọ̀fẹ́ ni màmá rí gbà ọ́. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. A gbàdúrà fún yín màmá lórúkọ Jésù ìyókù ayé yín ẹ ò ní sọkún. Ìyókù ayé yín ẹ nílò inú ìbànújẹ́ o. Agbára Ọlọ́run kò dì yín mọ́. Lórí àwọn ọmọ títí dé gbogbo ìran yín lórúkọ Jésù ẹ ò ní gbúrò ìbànújẹ́ o. Okun àtagbára yín kọlọ́run kò tún ṣe o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ kẹrin. Apẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ṣẹ̀ kẹrin. Filipi orí ìkẹrin. Apẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ṣẹ̀ kẹrin. Fún Olúwa nígbà gbogbo mo sì tún wí ẹ máa yọ̀. Ẹ jẹ́ kí ìpamọ́ra yín di mímọ̀ fún gbogbo ènìyàn. Olúwa ń bẹ nítòsí. Ẹ má ṣe àníyàn ohunkóhun. Ṣùgbọ́n nínú gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀. Dúpẹ́ ẹ máa fi ìbéèrè yàn fún Ọlọ́run. Àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo lọ yóò ṣọ́ ọkàn àti èrò yín nínú Kristi Jésù. Ilé àfòtán ara. Ohunkóhun tí í ṣe òótọ́. Ohunkóhun tí í ṣe ọ̀wọ̀. Ohunkóhun tí í ṣe títọ́. Ohunkóhun tí í ṣe mímọ́. Ohunkóhun tí í ṣe fífẹ́. Ohunkóhun tí ó ní ìròyìn rere. Bí ìwà títọ́ kan bá wà. Bí ìyìn kan bá sì wà. Ẹ máa gba nǹkan wọ̀nyí rò. Nǹkan mọ́ ni. Tí ẹ̀yìn ti kọ́. Tí ẹ̀yìn sì ti gbà. Tí ẹ̀yìn sì ti gbọ́. Tí ẹ̀yìn sì ti rí lọ́wọ́ mi. Ẹ máa ṣe wọ́n. Ọlọ́run àlàáfíà. Yóò sì wà pẹ̀lú yín. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọ̀rọ̀ ọdún èyí tí Ọlọ́run fún wọn láyè láti wá sí ilé ayé yìí. A mọ̀ wípé irú oore ọ̀fẹ́ báyìí kò wọ́pọ̀. Ẹni tọ́lọ́run bá fún òun náà lóróore ọ̀fẹ́. Agbàládùúrà màmá. Lórúkọ Jésù ìyókù ọjọ́ ayé yín ẹ ò ní bí ìbànújẹ́ lọ. Lórúkọ Jésù ní ìyókù ayé yín ẹ ò ní rí bí ọ. Ohun tí a fẹ́ fi sáré bá wa sọ̀rọ̀ ní ṣókí. Òun náà ló wà nínú ìwé Fílípì tá a kà yẹn. Ó sọ fún wọn wípé ẹ máa yọ̀. Ẹ máa yọ̀. Ayọ̀ ó jẹ́ nǹkan tí yẹ pé Ọlọ́run wa ó fẹ́ kí àwa ọmọ rẹ̀ ká ní lọ́pọ̀lọpọ̀. Nínú ohun gbogbo Ọlọ́run fẹ́ ká máa yọ̀ ká máa dunnú. Kò fẹ́ kí ìbànújẹ́ kó tiẹ̀ jẹ́ ìpín tàwa ọmọ rẹ̀ rárá àti rárá. Ó fẹ́ ká máa dunnú ká máa yọ̀ níwájú òun Ọlọ́run wa. Nítorí pé bínú wa bá ṣe ń dùn inú Ọlọ́run náà ń dùn. Torí pé Ọlọ́run wa Ọlọ́run ayọ̀ ni kì í ṣe Ọlọ́run ìbànújẹ́. Níwọ̀n ìgbà tó dẹ̀ ti jẹ́ Ọlọ́run ayọ̀ yẹn, ó fẹ́ kí àwa ọmọ rẹ̀ náà ká máa yọ ayọ̀. Mo dẹ̀ gbàdúrà a ò ní rogun ìbànújẹ́ o. Ara ayọ̀ náà wọn la ń ṣe lọ́jọ́ tòní tá inú wa ń dùn tá ń yọ̀ pé màmá ọgọ́rùn-ún ọdún. Ọ Jésù lu ayọ̀ báyìí a máa pọ̀ sí ni. Tá a bá tún wá kà á síwájú nínú ìwé Fílípì yẹn, a rí mọ̀ wípé ó tún fi kọ́kọ́ kún àwọn kọ́kọ́ kún fún wa ńbẹ̀ kíyèsí fún. Òun náà ni bí nǹkan tá ń pè ní bí àníyàn. Pàápàá nígbà tí a bá ń gbàdúrà tó bá dàbẹ̀ ni pé àdúrà wa ò tíì gbà. Níyàn ká má yọra wa lẹ́nu. Ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun. Ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Àníyàn ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa ń pa ayọ̀ lọ́kàn ènìyàn. Nígbà téèyàn bá ní oríṣiríṣi nǹkan lọ́kàn tèrò pọ̀. Pàápàá jùlọ lásìkò tá a wà yìí lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwa náà mọ bó ṣe rí, àmọ̀ bó ṣe ń lọ. Àníyàn pọ̀, oríṣiríṣi nǹkan ni. Àwọn màmá báyìí nísìnyí tá a bá bí wọ́n, àwọn náà ti ṣàníyàn sẹ́yìn. Báyìí, ọmọ ò tẹ̀ gbọ́dọ̀ mọ nǹkan tó ń jẹ́ àníyàn mọ́.
ba se so fun mo ba se n wo pe mama ogboro mo kan to nja niyan mo be na wa na agboro te ronu nipa niyan aniyan wa agboro ko le Jesu lowo ni agboro file lowo ni abani se ti je ko ju ti ni o la bani gberu eni ti je korun wo ni o la bani gberu eni ti ki je ka pa oro ni o la gboro file lowo oni Paul so fun wa ra Philippi bi Bible be ba se yo ninu Oluwa o amọ wi pa awọn orisirisi kan nbe nile aye to le ku aniyan wa e foro aniyan sile kaka ke se aniyan o te nilo lati se oni wi pe ninu ohun gbogbo e ma gbadura yo se yi ka se pa kan sa to Olorun o sa ri Olorun oni ka sa roye opolopo gba akudun aroye Olorun o de ri mi bayi Olorun o ri bo se nlo Olorun ori bi gbogbo se ri lori omo yi na ni lori oko yi na ni lori oro aje na ni Olorun ori lede yan bo te se ri bo te lo se fe lo Olorun o fe aroye Olorun ko rira e ohun to Olorun fe ka se gege bi omo oni wi pe ka ba ohun soro ohun to pe ladura ni e ka bo Olorun wa soro mu pelu oro re ta ba ran leti ohun to oro re wi pe Olorun koko oro re so leleyi o o ti so wipe omo kini wa ma se alaini ebi a ma se kini ṣugbọn awọn to ba fe oluwa nko ta ba ran leti iru awọn nkan bayi fun e o to ma ni e je ba awọn naa wo awọn obi to mo wa ba wa pe jadi mọmi nkan te ma so leleyi o mo dabe ni pe ọrọ yin o ma fe ye awọn naa ni fe jọpoju ti wa loju omo ni bo ti wu gori a gbiyanju lati se kini lati se omo yen mo ba ri wa gẹgẹ bi oniran tori o ba di jo mi ta ba tun sanu e mummy be se sanjo e ni mummy be se sanjo e ni daddy be se sanjo e ni to mo ba de ti so be fo bi ani won wi pe omo o se kini to ba obi yen gbo mo ni yen so Olorun fe ka wa na ka ba o soro papa ju lo ni ibamu pelu oro re pelu okan idupe o wa so de se keje pe ta ba se ru nkan ba yen o alaafia Olorun to ju imoran gbogbo lo yo so okan ati ero wa ninu Kristi aso ko ni je ka si ko ni je ka ronu sibe ifi to je ka ronu si o la ma ma ronu si tabi gbagbo ninu Olorun ko Olorun a se o kan ri be ni Olorun a se o kan ri be ni Olorun a se Olorun a le ma se mo de gbadura loruko Jesus ayowo ni pade ibanuje o so le ni ba se yo ayo bi ko Olorun fun mama wa le ni gigun ara ileri Olorun ni ninu Psalm Olorun je ko di mo ko ni emi gigun ati alaafia lo yo fi se kini awa Olorun o fi ti oro yen han ko ohun ise Olorun iro Olorun fun mama wa lemi gigun a de si mo pe mama ko ti iya e si te si waju loruko Jesu Kristi odun to bo a tun ma ti odun mi fun ni lagbara Olorun 110 e si se lo ni loruko Jesu 120 mo si n gbadura lo o fi ọsí bóyí ọ̀rọ̀ náà ó ṣe ká wa lára sí i mo dẹ̀ gbàdúrà màmá lórúkọ Jésù bá àwọn ọmọ àtàwọn ọmọ ṣe ń gbàdúrà fún àdúrà náà ṣẹlẹ̀ yín lórí o lórúkọ Jésù 120 ẹ̀ sì ń ṣe lọ ni pẹ̀lú àlàáfíà wa ni o ẹ wá ní dàrúkà o lórúkọ Jésù àwa ní tọrọ kú fún yín o kì í ṣe Ọlọ́run irọ́ tó tán bá sọ wípé Ọlọ́run máa ń fi ẹ̀mí gígùn ta àwọn ènìyàn rẹ̀ lára táwọn kan bá ní ẹ̀ irọ́ ni a lè sọ pé wo màmá kan wà orúkọ wọn NOIBI Shonekan ìwọ lọ síbẹ̀ wà rí màmá màmá wọn ti máàkì ọgọ́rùn-ún ọdún lọ wò wọn ọlọ́run wa jó lóòótọ́ òun la wá ṣe lónìí lórúkọ Jésù nílé ayé ẹnìkọ̀ọ̀kan wa Ọlọ́run náà máa jó lóòótọ́ torí náà agbára tá ò fìfì gbàgbọ́ wa sínú Ọlọ́run Ọlọ́run yóò gbé wọ wá a dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run wa fún ọ̀rọ̀ yín tẹ̀tí bá wa sọ agbára tá ò fìfì gbàgbọ́ wa sínú yín tí gbàgbọ́ wa ò fi ní yẹ Ọlọ́run jọ̀wọ́ gbé wọ wá ní orúkọ Jésù Kristi Olúwa wa ẹ̀pọ̀n gbọ́ bàbá Olódùmarè ẹlẹ́dàá ọ̀run wáyé àti ohun gbogbo tí à ń rí àti èyí tí a kò rí gbogbo Olúwa kan Jésù Kristi gbọ́ ọmọ bíbí nìkan ṣoṣo ti Ọlọ́run tí a bí láti ọ̀dọ̀ bàbá rẹ̀ ṣáájú ayé gbogbo
Olorun lati inu Olorun. Imole lati inu imole. Olorun ti kara re. Lati inu Olorun ti kara re. Eni ti a bi, ti a ko da. Ti sara kan na. Pelu baba. Lati owo eni ti ati da ogbogbo. Eni nitori awa eniyan. Ati nitori igbalawa ti o ti orun wa si ile eni to si mu awara ni pe mi mimo lara maria mudia o si ti eniyan a si kan mo agbelebo pelu nitori wa lowo pontu pilatu o jiya sisin ijo keta o si tun jinde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ó sì lọ sókè ọ̀run ó sì jókòó lọ́wọ́ ọ̀tún bàbá yóò sì tún padà wá tí òun ti ògo láti ṣe ìdájọ́ ayé àti òpó ìjọba ẹni tí kì yóò nífẹ̀ẹ́ kan mo sì gba ẹ̀mí mímọ́ gbọ́ Olúwa àti olùfúnni ní ìyè ẹni tí ń ti ọ̀dọ́ bàbá àti ọmọ wa pẹ̀lú bàbá àti ọmọ ẹni tí a ń sìn tí a sì ń yìn lógo pọ̀ ẹni tí ó tẹnu àwọn wòlíì sọ̀rọ̀ mo sì gba ìjọ kátólíìkì kan àti ti àwọn àpọ́sọ́lìgbọ́ mo jẹ́wọ́ baptisimu kan fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ èmi sì ń retí àjíǹde òpó àti iyè tí kò ní pẹ́ àti iyè tí ń bọ̀ wá àmì nígbà tá a bá ń kọrin fún mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn kí wọn kí ó lè máa rí iṣẹ́ rere yín kí wọn kí ó sì lè máa yin bàbá yín ti ń bẹ̀lẹ́ ọ̀run lógo ẹ má ṣe ara yín ní ayé yìí níbi tí kòkòrò àti ìpẹ́ ìta ìbà jẹ́ àti níbi tí àwọn olè ń rúnlẹ̀ tí wọ́n sì ń jalè ṣùgbọ́n ètò ìṣúra jọ fún ara yín ní ọ̀run níbi tí kòkòrò àti ìpẹ́ ìta kò lè bà á jẹ́ àti níbi tí àwọn olè kò lè rúnlẹ̀ kí wọ́n kí ó jalè kí ó pẹ̀lú yín ẹ jẹ́ kí á gbàdúrà. Olódùmarè àti láyé Ọlọ́run àláàyè ẹni tí ó ti ọwọ́ àwọn àpọ́sọ́lì rẹ̀ mímọ́ kọ́ wa láti máa gbàdúrà láti máa bẹ̀bẹ̀ àti láti máa dúpẹ́ fún gbogbo ènìyàn àwọn fi ìparamọ́ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ nínú àánú rẹ ńlá kí ìwọ kí ó gbàdúrà wà wọ̀nyí tí àwa ń gbà sí ọlá ńlá ìwà mímọ́ rẹ àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ kí ìwọ kí ó máa mí ẹ̀mí òtítọ́ ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ nípa gbogbo sí gbogbo ìjọ mímọ́ rẹ kí ìwọ kí ó sì fi fúnni kí gbogbo àwọn tí ó jẹ́wọ́ orúkọ mímọ́ rẹ lè ní ohun kan àti ní ti òtítọ́ ọ̀rọ̀ mímọ́ rẹ kí wọn kí ó sì wà ní ìṣọ̀kan àti ní ìfẹ́ bí Ọlọ́run àwa sì ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ láti tọ́ gbogbo orílẹ̀-èdè ní ọ̀nà òdodo àti àlàáfíà àti láti máa darí gbogbo àwọn ọba wa àti àwọn ìjòyè pé kí a lè fi ìwà bí Ọlọ́run àti ìwà pẹ̀lẹ́ ṣe àkóso àwọn ènìyàn rẹ lábẹ́ òye wọn kí o sì fi fúnni pàápàá jùlọ ọba wa lákẹ́tì ilẹ̀ ìgbà àti àwọn ìgbìmọ̀ rẹ̀ àti gbogbo àwọn tí a fi sí ibi ọlá lábẹ́ rẹ̀ kí wọn kí o lè máa fi òtítọ́ àìṣojú ṣáájú dájọ́ ìṣègbè láti ṣe ìwà búburú àti ìwà ẹ̀ṣẹ̀ ní ìṣẹ́ àti láti gbé ìsìn òtítọ́ rẹ àti ìwà rere lékè àgbàdúrà pé kí o fi ọdọ̀ ọ̀fẹ́ fún àwọn bíṣọ̀bù wa pàápàá jùlọ Emmanuel Olúdàísí bíṣọ̀bù wa àti àwọn àlùfáà wa gbogbo pàápàá jùlọ bàbá wa dín Omídìjì ti kàtídrà wa kí wọn kí o lè máa fi ìwà àti ẹ̀kọ́ wọn gbé ọ̀rọ̀ rẹ òtítọ́ tí ó ní iye kalẹ̀ kí wọn kí o sì lè máa ṣe iṣẹ́ ìpínfúnni àwọn sakramẹ́ǹtì rẹ mímọ́ bí o ti tọ́ àti bí o ti yẹ rẹ àti pẹ̀lú màmá wa tí a ń ṣe àjọyọ̀ ọgọ́rùn-ún ọdún fún lọ́jọ́ tòní
pe ki wo olorun alaanu ko tupo wa fun won ni alaafia ati yoku aye won ki won fi alaafia lo ni won ma se ri banu je ina to nju arugbo ko ma se jo ina omo ni ina omo omo ni loruko Jesu ko ma se dodo alaafia re ko joba lagbo ara won agbala dura fun won wi pe bo ti se fun won lori ofe lati ri ojo ni ori ofe na ko ma se dagbere fun agbadura fun won wi pe ni asiko gbo won yi olorun ma kon won sile olorun ma fi won sile iya ma jo je won ma jan dani kan wa agbara emi mimo re oluwa jowo tubo ba ni gbe wo won eji ara won ba ni tun se o omi ara won ba ni tun se o agbadura gbogbo to nje ki won ki o eniyan loruko Jesu ba ni tun se fun won aso nipa ti Mose wi pe bi ojo re ti ri agbara re odiku mama agba ladura fun yin gege bi majemu to ba Mose sise bojo yin ti to agbara yin oni diku aisan oni gbe yin de a wa ni toro iku fun yin o loruko Jesu Kristi fomo fun gbogbo idile e oni di wahala agba ladura loruko Jesu ogbo yin e oni fi soko Oluwa ko sure fun yin lojo toni ki re ko mo yin se o ibukun ki o wa lori yin o awa si fi ibukun fun oruko mimo re pelu nitori asiko ti a wa yi ba ti se mura lati wo leyin ti wipe ko fun wa lori ofe lati gbe igbesi aye wa gege bi ibamu pelu oro re olorun jowo ma sa isele yi fun wa onilaja ati alagbawi wa nikan soso eyin ti o ronu piwada ese yin ni toto ati yin tokan ti eyin si wa ninu ife ati ife ni si enikeji yin ti eyin si ife lati ma rin ni iwa titun lati ma topo ofin olorun ati lati ma rin lati sin lo ni ona mimo re e fi igbagbo sumo yin ki e si gba sacrament yin fun itunu yin kẹsì fi ìparamọ́ ṣe ìjẹ́wọ́ fún ọlọ́run olódùmarè kẹsì fi tọkàntọkàn kúnlẹ̀ lórí eékún yín arè bàbá jésù kristi olúwa wa ẹlẹ́dàá ohun gbogbo onídàájọ́ gbogbo ènìyàn àwa jẹ́wọ́ àwa sì po òrèrè ẹkún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ wa tí àwa ti ń dá àti ìwà búburú wa tí àwa ti ń wù ní ìgbàkúgbà ní èrò ní ọ̀rọ̀ àti ní ìwà ìhúhù sí ọlá ńlá ìwà mímọ́ rẹ àwa ń tọ́ ìbínú àti ìrunú rẹ tí ó tọ́ jùlọ sí ara wa tọkàntọkọ̀ bí àwa ronú pìwàdà àwa sì ń káàánú ìṣiṣẹ́ wa wọ̀nyí láti inú wá ẹ̀dùn ní ìrántí wọn dà fún wa ẹrù wọn kò ṣe é gbé ṣàánú fún wa ṣàánú fún wa bàbá láàánú jùlọ nítorí jésù kristi ọmọ rẹ olúwa wa dárí gbogbo èyí tí ó ti kọjá jì wá kí ìwọ tí ó sì fi fúnni láyé lẹ́yìn èyí yìí kí àwa kí ó lè máa sìn kí a lè máa wù ọ́ ní ọ̀tún ìwà fún ọlá ògo orúkọ rẹ nítorí jésù kristi olúwa wa àmì ọmọ ẹni tí ó ti inú àánú rẹ ńlá ṣe ìlérí ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo àwọn tí ó ti inú ronú pìwàdà àti tí wọ́n sì fi ìgbàgbọ́ òtítọ́ yí padà sí kí ó ṣàánú fún yín kí ó dáríjì yín kí ó gbà yín kúrò nínú ẹ̀ṣẹ̀ yín gbogbo kí ó sì mú yín ní ara lé nínú oore gbogbo kí ó sì mú yín dé inú ìyè tí kò ní pẹ́ kan nítorí jésù kristi olúwa wa ẹgbọ́n ṣìṣẹ́ tí a sì di ẹrù wíwọlé lórí kí ó tọ̀ mí wá èmi ò sì fi ìsinmi fún yín ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kì yóò ṣègbé ṣùgbọ́n yóò ní ìyè àìní pẹ̀kan
egbo bi paul o ti wi pelu eyi ni oro tito o si ye fun itewo gba gogo pe christi jesu wa si aye lati gba elese la egbo bi joanu ti wi pelu bi enikeni ba se awa ni alagba wi kan lodo baba jesu christi olododo o si ni etutu fun ese wa mo re jesu christi olubalawa ni iranti ku ohun iya re ki a le se alaba pin ara ohun eje re ti o ni ibukun julo ni oro ojo na ti a fi han eni ti o mu akara nigba to si ti dupe ogbu o si fi fun won awon omo eyin re wipe gba je eyi ni ara mi ti a fi fun yin e ma se eyi ni iranti mi be gege leyin ounje o pe ago nigba to si ti dupe o fi fun won wipe gbogbo yin e mu ninu eyi nitori eyi ni eje mi ti majemu titun ti a ta sile fun yin ati fun ani pupo fun imukuro ese nigba pupa ti eyin ba mu e ma se yi ni iranti mi amen ti oluwa wa ti a fi fun yin ki o pa ara ati okan re mo titi ye ti ko ni pekun gba yi je ni iranti pe kristi ku fun o ki iwo ki o si ma fi ohun se o nje je ni okan re nigba gbogbo pelu idupe tẹlifisi oluwa wa ti a ta sile fun ọ ki o pa ara ati ọkan rẹ mọ titi iye ti ko ni pẹkun gba yi mu ni iranti pe a ta ẹjẹ kristi sile fun ọ ki iwọ ki o si maa dupe gba mi. Ìtòyí àti ikú Jésù Kristi ọmọ rẹ àti nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ àwa àti gbogbo ìjọ rẹ kí a lè rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ wa gbà àti gbogbo ore mìíràn tí ó ti inú ìyá rẹ̀ wá ní iyì Olúwa wa ń fi àwa tikára wa ọkàn àti ara wa fún ọ láti ṣe ẹbọ tí ó yẹ tí ó mọ́ tí ó sì ṣe ẹbọ àyè sí ọ àwa sì fi ìparamọ́ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ kí gbogbo wa
ti a se alabapin idapo mimo yi ki a le fi ore ofe ati ibukun re orun kun wa bi awa ko ti le ti ye nitori opolopo ise wa lati ru ebo kebo si o sugbon wa nbebe lodo re ki wo ki o gba ise ati isin wa yi ma se wo itoye wa wo bi ko se ki wo ki o dare ise wa ji wa nitori Jesu Kristi Oluwa wa nipase eni ati pelu eni ni isokan emi mimo gbogbo ola ati ogo wa fun o baba Olodumare aye aini pekun eje ka ti Olorun le oki orun ati ni aye alaafia ife inu rere si eniyan awa fi ibukun mo awa kori bale fun o awa yin ologo awa dupe lowo re nitori ogo re nla Olorun Oluwa Olodumare Oluwa omo bibi nikan soso na Jesu Kristi Olorun Oluwa odu agunta Olorun omo baba eni to ku ese aye lo shanu fun wa eni to ku ese aye lo shanu fun wa adura wa eni to joko le owo otun Olorun baba shanu fun wa nitori iwo nikan ni mimo iwo nikan ni Oluwa iwo nikan Kristi pelu emi mimo ni o ga julo ninu ogo Olorun baba ami Hosanna ye o Adupe, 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 Adupe
pẹ̀yìn olúwa ẹbá wa fún wọn lẹ́mí gígùn adúpẹ́ lọ́wọ́ yín agbórúkọ rẹ̀ ga ẹgbẹ́ ọpẹ́ wa màmá ọ̀pọ̀lọpọ̀ àdúrà láti ń gbà fún yín lórúkọ jésù kristi àdúrà náà ṣẹlẹ̀ yín lọ́rẹ́ lógun ìdààmú ìyókù ayé yín àlàáfíà lẹ máa fi lò ó ọwọ́ olúwa kó máa bá yín gbé àlàáfíà ọlọ́run kó máa jọba láyé yín agbàládùúrà lórúkọ jésù lẹ́ẹ̀kan sí màmá ẹnu ọpẹ́ yín kò ní gbẹ̀ I see you now, oh, my God.
kema. God help me da to Lord bless you. With happiness. Me da to Lord bless you, mama. Me da to Lord bless you. Mama, you are sharing it. You know that there is a crowd in there. I don't know what I'm doing. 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 I don't know
mọ Jésù ẹ ti sin Jésù lè mú tẹ̀dé dúró ní orúkọ Jésù Jésù náà ò ní kọ̀ yìí sílẹ̀ ní orúkọ Jésù ọlọ́run àánú ò ní kọ̀ yìí sílẹ̀ ara ò ní ní yín mo fẹ́ ilé ọkọ̀ mi ní ara ò gbọ́dọ̀ ní yín màmá ò gbọ́dọ̀ ní yín ìran ọ̀gẹ̀dẹ̀ ìsìnkú àti jẹ́ ara ò ní ní yín a ní bẹ̀bẹ̀ kú fún yín mo máa fi ti tọ̀ pé ohun màmá ló sì gbó kọ́rọ́kọ́rọ́ yìí màmá ó tún ní kẹ́ ẹ̀yìn Jésù ẹ̀ tún náwó sókè tún yín Jésù lógo ó tún ní kẹ́ ẹjọ́ ẹ̀ tún jíjọ́ ayọ̀ àdúpẹ́ lọ́wọ́ náà ẹ̀mí ṣubú ara ẹ̀mí ṣubú èmi egungun yóò ní yẹ̀ agbára yóò ní dínkù omi yóò ní há a yóò ní wá péjọ sí bí wọ́n bá yín sùn kí o àti péjọ lónìí àwọn bá yín ṣayẹyẹ 100 years tí Jésù bá fọwọ́ bíbọ ìsẹ́yìn gbogbo ìtumù lè máa lò láyé nínú àjọyẹ máa lò nínú ìpàdé ọkàn nínú àlàáfíà pípé ó gbogbo tí ẹ bá jẹ ló máa bá yín lára mu lórúkọ Jésù ara ò ní ní yín ẹ máa jẹ láyọ̀ ẹ máa mu láyọ̀ ẹ máa sùn ní àlàáfíà a ní máa bẹ̀bẹ̀ láti máa tọrọ ohun a yóò ní bẹ̀bẹ̀ kú fún yín láàyè Jésù lógo gbogbo ìgbà tó bá yá lórúkọ Jésù ẹ wọlé ẹ kọrí ẹ yí bàbá ẹ wá kórí sórí bílò yín láyọ̀ àti àlàáfíà màmá ń sùn ní máwá jágbà màmá ti lọ sọ́dọ̀ Jésù nígbàkigbà tó bá yá ó ṣeé ṣe kí Jésù fún yín lórí ọ̀gá tó máa lo 10 years nísìnyí ẹ tún lo àgbẹ́gbẹ́ 20 years gbogbo tó bá ṣe wọn ọlọ́run nínú ayé màmá Jésù lórí wa. Láti ìjọ ti tókè ọmọ àlọ́ fún ọdún ọkọ̀. A ṣe ṣe dá tí wọ́n kọ nílé ọ̀gá tí wọ́n kọ sílẹ̀. Ó pẹ̀lú ṣe máa wọ́n máa I'm Chief Mrs. MODUPE ADUNNI, NOIBI, Shonekan. Ah, opo, mo yin baba mi logo, tori po se kini, o sore nla, tinti e ni reti, to gbe fun mi bi ade, ade nla ni baba de fun mi, ko de ni siju ni lori mi, ojo ogorin, 100 years today, February 6, ayokunu mi, awon omo, ebi, ore, awon omo aburo ya mi, àbúrò èmi náà gbogbo wọn láti ìbàdàn láti èkó láti ìlú òyìnbó gbogbo ọ̀nà dé sẹ́lẹ̀ ìjọ ayọ̀ lọ fún mi mo dúpẹ́ bàbá wọn á ń bẹ lọ́hùn káyọ̀ ní ẹ̀ma bàjẹ́ kó bá mi kalẹ́ tó pálẹ́ náà ni mo wà yìí o káyọ̀ ní ẹ̀bà mi kalẹ́ o. Orúkọ bàbá mi DSS David Ṣokunlé Ṣonekan. Ǹjẹ́ láǹfààní láti lọ ilé ẹ̀kọ́ àti láti kọ́ ṣe ọwọ́ kan ní iṣẹ́ tó ṣe? Mo lọ sí St. Peter Lake, mo sì lọ Methodist Girls School ní mọ́, mo tún lọ sí St. Teresa Ìbàdàn. Mrs. Adegbenro Ajolo School ní Ake ni Adegbenro ó wà ní Ìkẹjà
mo ko le si ah ito yen po o nitori to ma ko ni pe eni fi la mi ba wori e lo ma de mi o ro yi pe mo le fe baba ti mo fe yi nitori ngba yen ohun o wa ni Abeokuta as a manager in national only force manager ni national bank lodun ne ti ba ti lo gba awon na ni club yen o ma gbe mi wa gba table tennis yen every Friday emi ataduke sodipo mi sodipo ta ba de tin lo o te ma gbe wa o te ma gbe wa a ti tele wa agbon to ti e ju ma gbon to ti e sinu ti wa ki no fe baba yi joju fi emi o ni soro ekeji mi ran ma bu loro ko sha mu ti gba wi pe nkan to lo ma ti ko sile fe da ko se ko to le change e so a je balo balo pa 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 baba baba mi oko mi omo eni Lagos boy ni baba mi ma pa oko mi Lagos boy ma ji mi lomo lo o ji mi lo neni nitori e ti baba mi fe ki fe o fe ki o ti ko mo fe omo gba to de ti di wa la nle to ba ku sa rin family ro pon ni wa njo ne on Lagos boy e wonu ti e fe na won mo ba ni ko no wo si yawo oba ibini ade kumbi te e ku kaka ni ma fi mo ya te ma ti yen ipeji yaju ni ba no si kumbi so go won ya se won ti awon egbe mi yoku won ti mo pe ki se kumbi ni pa jora wa nu kono si ọnu orúkọ ẹ ọni dúpẹ ọnu tán dúpẹ kọ ni eléyìí o dúpẹ gbá nìdè ọdún ẹni ọdún ẹni akọlẹ ni máà tí mo fẹ yẹn ṣe akọlẹ akọlẹ ni mo fẹ kì í ṣe yẹn mo dúpẹ lọwọ náà mo dé mi dára ṣe ilé iná ìbírí láti àárọ ọjọ tí mo ti fẹ. Gbogbo ẹ̀kọ́ ń dùn ṣáá ni ó ń dùn ṣáá ó dẹ̀ dùn kalẹ̀ gbogbo ọmọ tí mo bí ni wọ́n ń yàn bí akara mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó bá gbára mi kọ́ agbára ọlọ́run ni mo dúpẹ́ púpọ̀ gan ni. Ìkọ́ ń jẹ́ Sherifat Adébísì Adétokunbọ̀ Alakẹ́ Ajibike Ikeji Sherifuddin Abayomi Oluoje Adisa Agba Omo Akin Omo Iketa Olajide Abrahamon Olajide Adisa Agboola Oba Omo Akim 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 Oluwa Segun Matthew Ajio Ingo. Mo gbadura wipe awon ko wa ni titi to rin titi yen ti won gboran ki Olorun je ki ti won yi pada kon gboran sobi lenu
káwo bi a níṣẹ́ tá máa ṣe lórí wọn tó rán mọ́ sí i wọn gba bẹ̀rẹ̀ mọ́ wọn dúró de ọlọ́run ṣogbo wọn fẹ́ lọ sùúrù léèrè ọlọ́run ṣe ná wá kiri ọlọ́run àdẹ ṣe fún wọn tó bá ní sùúrù kò sì gbà tá a dáṣọ táàfin ilẹ̀ fi wọ́n ọtọ́ wọn gba bẹ́ẹ̀ mọ́ wọn á gbàdúrà kọ́ ló bá yí gbogbo wọn padà sí bó ṣe fún àwọn òbí kọ́ ọmọ wa rí kó rí bẹ́ẹ̀ kọ́ gbọ́ràn kọ́ ṣe fẹ́ ọlọ́run kọ́ ṣe fẹ́ ọlọ́run kọ́ ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀ àti ọmọ tí mo mọ o àti ọmọ ẹbí ọmọ bùrọ̀dá ọmọ ọgbá ọmọ àwò kó lè dáa fún gbogbo wọn àdúrà mi nìyẹn. Oore ọ̀fẹ́ ọlọ́run ni ó kí mo sọ oore ọ̀fẹ́ ọlọ́run ni kò ṣàṣírí kọ́ńbìkan bíi pé fi ọkàn ara rẹ balẹ̀ má lè ká dàrá tọ́lọ́run tí ó fi ràn ẹ́ má wo àgọ́ alágò ṣiṣẹ́ ìjọ tó bá rí jẹ́ kó gbà tó bá tún rí jẹ́ kó tún gbà wà á pẹ́ láyé ṣùgbọ́n ṣẹ̀rífì àjọ bẹ̀rẹ̀ ni ó ti kọ́lé ìwọ́n kan ìrálẹ̀ ọ máa kú síbẹ̀ ni torí kò sẹ́ni tó mọ ibi tó lówá kù ti yanrí tiẹ̀ tí ọba fọkàn balẹ̀ á débi tó máa dé á débẹ̀ àṣírí ẹwà mi ni pé kéèyàn gbọ́ràn ó ṣetán ọlọ́run á dáa fún ẹ láàárọ̀ irin ògì àti ọ̀lẹ̀lẹ̀ mi ò ìrọ̀lẹ́ kí n dé kọ́ rí nǹkan panu bá tẹ̀yẹ̀ ti panu yẹn alẹ́ kí n rẹ́kọ̀ bíi àti ọbẹ̀ ẹ̀fọ́ ẹ̀tàn oúnjẹ mi náà fún bẹ́ẹ̀ náà pọ̀. Nà ara ẹ̀ nẹ́ẹ̀nẹ́ rílé nìyẹn látàárọ̀ àwọn ìjọ ọlọ́run ló kún mi báyìí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ látàárọ̀ gbogbo ara mi ni mo fi san ọlọ́run aago márùn-ún 6 ni wọ́n ṣe bible prayer láàfin ní church wa cathedral bá ti kúrò bẹ́ẹ̀ tó máa lọ sí ti bàbá kábíyèsí aago méje nìyẹn ìgbà yẹn mo active but nísìnyí kọ̀ọ̀kan mi tẹ́ lè wà lọ́mọ wá ń wálé o wọ́n á ṣe kinní fún mi wọ́n á ṣe service fún mi àwọn ambassador wọ́n á wá pastor àwa bishop ní wálé kọ̀ọ̀kan ti bishop ṣùgbọ́n every sunday wọ́n ti wá service fún mi léyìí mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ó parí ní ẹ̀pọ̀. Èló ni mo san fọ́ba ògo èló ni Jésù mi gbà Jésù gbowó kò gba kọ́bọ̀ kò gbó ohunkóhun lọ́wọ́ mi ó ṣoore náà fún mi ó pọ̀ tí lè sọ tán títí máa fi kú oore rírí jẹ ni mo fẹ́ sọ abo oore rírí mu mi ì lọ síbítùlù kò sí nǹkan kan tó ń ṣe mí wọ́n ní magre nìkan ṣe wọ́n ní ilé ya mi kò sí pé ológo ń jí ni mí oore ọ̀fẹ́ ọlọ́run ẹ̀kọ́ nìyẹn oore ọ̀fẹ́ ọlọ́run ni mí ò ní kankan oore ọ̀fẹ́ ọlọ́run ni. Tí o ṣe gbàgbé ọmọ mi akeem tó kú ọmọ 64 years oore ọ̀fẹ́ ọlọ́run náà ni nítorí òun bàbá ló ṣe mú lọ ó mú lọ náà pẹ̀lú fẹ́ pẹ̀lú. Tẹ́bù ti wá fún tábìlì pápá ìrọ̀ṣípọ̀ ó ti tó orí ìrọ̀ṣí pọ̀ ¶¶
Jide Noibi Agbola. Of the purpose of why we are here today is to rejoice with my mother marking 100 years on the shore of the land, which gladdens my heart to be involved. Madam, Chief Madam MODUPE ADUNNI NOIBI, the Ewe of Egbaland. Come on, come again. What can I say about my mother? Oh,
My mother is so accommodative, and to some extent, she's very lively and a cheerful giver. In all respects, she sponsors students in school. She always cares for the needy ones a lot. And being one of his sons, I'm the third son to her. And I want to thank God that God is blessing her in a different ways. She cannot get it all. That's why I'm so happy with her today. That the Lord who has seen the beginning will surely end well with us. Oh, Suru. Patience, perseverance, and tolerance is one of the things that I can have in reality from her. And is a wonderful mother to me and to many other people too. And as time goes on, the same God that we serve will never put her to shame. And whoever chose to come to her, she will go at any length to please that person. That's my mother for you. So far, so good. She's a very kind woman to me. My siblings, they were around, they've gone, but I still have some of them outside the country. A lot of them, they came out, two or three of them came. Well, we're thanking all the people that came to great education of my mother from all walks of life, the young, the old, and just to thank God for their lives, that the Lord will protect them and preserve them for His glory. And no matter where they go, that Shekinah glory will not depart from their home. So that's what I was saying. Well, it is, there's, you don't have to worry when your trouble gets you down. Joy comes in the morning, trouble never lasts so long. But if your heart is troubled, just lift your hand and say, I know that we will make it. I know that we will try. No matter what they might take away, our life is in His hands. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to be able to do that. I'm not going to
se pe de money je to do lo leji do ba de o ele se le se Thank you.